ẹ káàbọ̀ padà mo mọ̀ pé ti gbádùn àwọn orin tá ti fún yín lọ́rọ̀ kan òjọ̀kan lórí ètò lónìí ẹ̀yin náà ti bá wa fẹsẹ̀ rájò ẹ ti bá wa dúpẹ́ lọ́wọ́ ọlọ́ba fóore tó ló wá ṣe nínú ayé wa lórí Orisun àdúpẹ́ lórí ọ̀rọ̀ tá à ń sọ a ní nǹkan tá à ń lò fún facials wa ni ẹ já pọ̀ nǹkan táwọn èèyàn sọ ọgbọ́n ọlọ́gbọ́n wọn ní òun náà la fi ń mú ṣe nǹkan àbí báyìí àgbà ṣe máa sọ pé tó ti rí òwe ẹ já gbọ́ nǹkan táwọn èèyàn sọ lórí nǹkan táwọn èèyàn lò fún facials ká wo nǹkan táwọn èèyàn wá sọ lórí ẹ̀rọ abánidọ́rẹ̀ẹ́ wa a gba èsì láti ọ̀dọ̀ Àjàyí Olúwàgbénga Nelson ní orí Facebook wa ó ní òun máa ń lo baking soda pẹ̀lú fruit fún facial scrub ọkùnrin gan ṣe facials wow ibi táwọn obìnrin gan tá máa rò pé kí ni mo fẹ́ fi ṣe bákan náà a gbà láti ọ̀dọ̀ Mama Nikki ó ní òun máa ń lo rice water ó ló máa ń jẹ́ kára kó light mo sọ fún yín nǹkan tẹ́mi gan rò èmi gan ò gbọ́ rí òun ni mo ti gbọ́ yẹn ẹ̀yin náà lè try ẹ o kò sí nǹkan tẹ́yìn nǹkan tẹ́yìn ò fọkàn sí ńgbà míì ló máa ń ṣe wonders ẹ̀yin náà rí àwọn kíní kù náà wá lówó púpọ̀ oná díẹ̀ ni ó dẹ̀ ń ṣiṣẹ́ táwa gan máa rò pé kí ṣé òun ló ṣe yìí bákan náà láti ọ̀dọ̀ Mọ́tọ́lá Emmanuel ó ní egg water with sugar and honey lòun máa ń lò ìyẹn fún wọn ọkùnrin náà ló tún sẹ́yìn délé ó ní Quadri Supi Ayọ̀ ó ní shea butter with honey àti rí pé oríṣiríṣi nǹkan la lè lò fún facials wa fún ẹ̀yin tẹ́ ìbá ṣe mọ̀ kí lẹ́yìn ètò ẹ̀yin gan ti máa rò pé nǹkan tó mú tọkùnrin gan tó ń válù ojú ẹ̀ tó ń válù ààrẹ débi omi obìnrin ó yẹ kémi náà bẹ̀rẹ̀ sí í ṣe àwọn kìíní ìkẹdẹ̀ kò pa nílára báyìí sọ fún India 100% safe kò ń ṣe chemical kò ń sí nǹkan tẹ́lẹ̀ máa bẹ̀rù pé ṣé kò lè fún mi ní problem lọ́jọ́ iwájú they are natural products táwọn náà dẹ̀ ti mọ àǹfààní ẹ̀ ẹja try ká tọ́jú ara wa káwọn náà ṣara wa lọ́ṣọ̀ọ́ ká jẹ́ kára wa kó ṣe kí ni kó máa dán mọ́nàmọ́ná oge ni a sọ fún yín lórí ètò yìí Akiyin toge ni tẹ̀ṣọ́ ni gbogbo ohun tó máa ṣara láǹfààní toge láàmà bára wa sọ lórí ètò yìí mo mọ̀ pé lórí ètò yìí lónìí àti kọ́gbọ́n kan tàbí méjì látòrí oyin ni lórí olive oil lórí oatmeal lórí àwọn nǹkan lórí rice water pàápàá ẹ̀rí kí mo tẹnu mọ́ rice water yẹn ó rí mú mi ibi tí mo kẹ́ ṣáà kí mi gan á try ẹ̀ gbogbo ẹ̀ láti gbọ́ àlè sọ gbogbo ẹ̀ tán o sábà ní ìtẹ̀yìn náà ń lò tẹ́ feel pé yí ẹsẹ̀ fẹ́ share pẹ̀lú wa lórí ètò yìí ẹ ń ṣàpàdé wa lórí social media platform wa ní www.facebook.com/orisuntv bákan náà lórí YouTube wa www.youtube.com/orisuntv lórí Twitter account wa @Orisun lórí Instagram wa @Orisun ni ẹ ṣàbá wa pàdé afẹ́jọ́ rẹ̀ yín tábàlẹ̀ ní tẹ́ fẹ́ kí tẹ́ fẹ́ ká bá yín kí wọn gbogbo ẹ̀ láṣẹ ní orí Orisun ẹ send messages yẹn sí wa àbá yín kà kó jẹ́ bó ṣe jẹ́ lónìí tí tá ò fi pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ lórí ètò yìí ó ní ti Akiyin toge ẹ má gbàgbé mo sọ fún yín Friday Saturday Sunday yàyà àbátan ló ti ń ṣẹlẹ̀ ọ̀sẹ̀ tó ń bọ̀ láti máa fi pàdé Tèmítọ́pẹ́ Táíwò lèmi jẹ́ ire o. jẹ́ntúlẹ́dì ni mi èmi kì í ṣe fáìtà o ẹnikẹ́ni má tì mí lọ síbi ìjà. Legendary kid, them never sloppy. And if they hate, do not phase us. And if we change the game, do not blame us. The power circle is we. A lot of phonies, but this is we. CSC signing, Kenny Boy grinding. Oluwa paved the way, so I'm shining. And we never gon' stop. We stay shining till we on top. Shabbat on the fame, Shabbat on the game. If the game had the will, it's all in my name. Cause it me love my law. Omo to jump my law. You know me, baby. Youngest, big chef, baby. ṣe fáìtà o ẹnikẹ́ni má tì mí lọ síbi ìjà. jẹ́ntúlẹ́dì ni mi èmi kì í ṣe fáìtà o ẹnikẹ́ni má tì mí lọ síbi ìjà. tó bá ti bá mi lágbo bèbí mi ò ní ṣe fáìtà o ẹnikẹ́ni má tì mí lọ síbi ìjà. Let me talk to her. She a queen, I'm about something new. Shit, her mom, I'm a son, killer's wall.
She a gentle lady, she raised a gentleman. The flow's on fire, man, call him fireman. We talk about the owners of the game. They don't do it like we cause they lame. Son of a queen, the son of a general. Messing with me is gonna be a funeral. She be gone for a minute, now she heard. In 40 years, we gon' be right her. She a star in this kind of, but I'm just gon' lie. Haters gon' hate, but we all gon' shine. I'm taking over gently. Yeah, I got that fame easily. So I'm making money heavily with the music making family. Traditional music. Sissy won't hear I'm a singer, oh. You better know. My son is a rapper, oh. You know me, baby. Legendary, USA. You know me, baby. It's big shit, baby. It's candy, baby.